I'm
kill me penny yo. To jere popo aye yi. To sa fi renu. Oro lu fura tu mi. Lati wo wa bere. Ju fun olowo. Lati baba ba joko. Oh!
Friends,
lango wa ti yo lori ra mo lo ni baba yo ya bebo Lola
ibi o ni sele si wa e se ka ti duro fun adura ipari baba wa ti olorun wa ti pe lowo yin fun ase yori etese yi lati ibere titi de opin adupe fun eni kokan wa ti ati nipa ninu eto yi adupe lowo eyan olorun lori awon olopo èyí tẹ̀ jẹ́ kíkọlù kọlù wàhálà ìdààmú ẹ ò jẹ́ kó dá bá wọn ṣáájú ọjọ́ òní adúpẹ́ fún àwọn ẹgbẹ́ akọrin adúpẹ́ fún àwọn òjíṣẹ́ rẹ àti gbogbo ìjọ lápapọ̀ èyí tí a parapọ̀ péjú síbi ètò ìsìn yìí adúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ètò náà nítorí pé ẹ ti jẹ́rìí ara yín bàbá ọlọ́run olórí ọ̀fẹ́ jùlọ gba ọpẹ́ wa gbogbo ohun tí a bá ṣe tó bá dàbí ẹ̀ṣẹ̀ nínú ètò ìsìn yìí olúwàjọ dáríjì wá àwa fi ètò ìsìn ọ̀nà dé yín lọ́wọ́ gbogbo ìdíwọ́ àti ìdènà fún ti ètò ìsìn lọ́jọ́ ọ̀la olúwa palẹ̀ wọn mọ́ gbogbo èrò ibi ọ̀tá fún ti ọjọ́ ọ̀la lórúkọ jésù májẹ̀ ó wáyé lórúkọ ti jésù àlàáfíà lórílẹ̀‐èdè nàìjíríà nínú ilé kọ̀ọ̀kan ó yá kó máa jọba ọlọ́run afẹ́ kí ìwọ ọlọ́run kó gbé ara rẹ kalẹ̀ lórílẹ̀‐èdè nàìjíríà ti ìlúlẹ̀ àti nínú ilé kọ̀ọ̀kan tó bẹ́ẹ̀ tí ìfọ̀kànbalẹ̀ yóò fi jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wá olúwa ṣe bẹ́ẹ̀ fún wa àfi gbogbo àwọn ọmọlé ẹ̀yìn ọlọ́run lọ́wọ́ bí wọ́n ti ń ṣe ayẹyẹ ètò ìsìnkú màmá wọn lórúkọ jésù àárẹ̀ ara àárẹ̀ ọkàn májè ó dé bá wọn olúwa wa ìfẹ́ ti bàbá ti ọmọ tẹ̀mí mímọ́ kó súre fún wa kó máa bá wa gbé kó bòkun fún wa ẹ̀mí gígùn àti àlàáfíà kó fi fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ jésù kristì olúwa wa. Hallelujah, la meta o ya o. Hallelujah. Hallelujah. Ah. Eyin Oluwa logo. Ọmọ mọ̀jàbọ́, ọmọ mọ̀yàsùn, lẹ́yìn fùfù,
bó húrá kìbà láta òhun ni kọta mo fẹ yí ẹrú yẹyẹ rẹ lọmọrìà nílé inú òbí ọmọ mọlẹkọ agbẹgbẹgẹrókè mọni níwàrà àfú àtà níwàrà ẹ máa yóko lónìí òkìrì gbòjò ń sẹ ọsẹ inú ẹlẹgbò ọbẹ pẹsẹ jẹ ọni ẹlẹgbọsẹ inú ara rẹ ó kó tutù bomi bòrí ó ń tẹtẹ ìsíríjà ọmọlàbọ níwàrà ọbẹ rẹta ó ti pẹ súgẹ ọbẹ rẹta òyìn kọkànlá jẹ ẹrí abẹtí kan ọmọdé ọmọlàbọ níwàrà orúkọ mẹta lọni jẹ ọni madé ọni maki ọni láwòrán méjì ọni fìdíṣẹ ọni jòkóró wàrà igi mẹta ń dájú orí ẹ gbọdọ wálé lájọba níwàrà pọnpọlá abẹsọ jìbìnì ẹkọrọ ní nìṣó níwàrà ìfànújẹ òní kọ yẹyẹ rẹ lọmọ bígi bẹnu rọpẹsẹ bẹnu bọrọ ńlá lóko odò mọmọ bẹnu bẹẹni bàwọ ìyá rẹ ó dọ̀tẹ nídìbẹ òdìbò yẹyẹ ìdìbẹ ní gbọgbọ níyẹyẹ bí ìta láyé mọ. Thank you.
ojo si ama ¡Ahora, ahí va, no!
Thank you.
ayé ọlọ́láyé ọlọ́láyé mo gbàdọ̀ rẹ̀ torí àwùjọ ọjọ́ mú ṣẹlẹ́kùn láti mú wa nílẹ̀ kò ní bàbá. Adédèyé mi dà èmi ò láìkí kí máa proud ni nídọ̀ kó mọ sọlá akíọlá tó jẹ́ bàbá wọn ó jókòó báyìí ìyá tó kú yìí mary ó jókòó báyìí ó gbé sọlá lọ́wọ́ èmi náà jókòó báyìí ni nídọ̀ kó mọ sọlá tó wù yẹn èmi ò láìkí kí máa proud ni sọlá ń bolo wà sọlá níbo sọlá wà tó bá ṣe pé sọlá ń bọ́ mi báyìí ẹ̀kọ́ máa sọ pé sáà sáà torí mi mo kù fún gbogbo yín bàbá ẹjọ́ ijó ni jó sọlá aya oore wọlé ní ilé ajámọ́pọ́ nílé tiwa yes ó yà ó mama wa oore wọlé. Jó ti yára ní sí omi mọ́. Olúwa ò jà ayé mi mọ́. Jẹ́bi mo kí ẹ kí ẹ ṣe ń gbẹ̀mú yẹ. Thank you.
I'm gonna go to the
Let's go. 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 Let's
Aoka Sebiki Yusuwaju Kuo Si Si Kuo Mabawa Siri Mbani Yuhu Mbani The Book of Revelation Chapter 21 The first seven verses shall be read as we continue in this service. The God of our Lord, who is we or Sokan, at the Ayin Sokan, little pay or the Shadu, at the Ayin Shadu, the Kodiala, the Pont of Simon, who is we in Ludiman, Jerusalem, the Tomb, who is your own Sokale. Láti ọ̀dọ̀ lọ́rọ̀ wá tí a máa sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀. Kò sì gbọ́ òun ńlá kan láti orí ìtẹ́ ìwà wípé yíè sí àgbà ọlọ́run wá pẹ̀lú àwọn ènìyàn. Òun sì máa bá wọn pé wọ́n sì máa jẹ́ ènìyàn rẹ̀ àti ọlọ́run kára rẹ̀. Yóò wá pẹ̀lú wọn yóò sì máa jẹ́ ọlọ́run wọn. Ọlọ́run yóò sì lu omi jẹ́ gbogbo nà kúrò lé ojú wọn. Yóò sì fi kúná tàbí ọ̀pọ̀ tàbí ẹkún tẹ̀lé yóò sì rọra wọ́n nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Ẹni tí ó jókòó lórí ìtẹ́ ni kí ni pé kíyè sí ó sọ owó bí ọ̀tún ó sì wí fún mi pé kọ̀wé rẹ̀ nítorí ọ̀rọ̀ wọ̀nyí òdodo àti òtítọ́ ni wọ́n ó sì wí fún mi pé ó parí èmi ni alpha àti omega ìpilẹ̀ṣẹ̀ àti òpin yóò sì fi omi fún ẹni tí òpin ẹgbẹ́ láti orísun omi yìí lọ́fẹ̀ẹ́ ẹni tí ó bá ṣẹ́gun ìlú ìgbẹ̀gbọ́n nǹkan wọ̀nyí yóò sì máa jẹ́ ọlọ́run rẹ̀ òun sì máa jẹ́ ọmọ mi èyí ni ọ̀rọ̀ ọlọ́run. Wọ́n ṣe ọlọ́run ṣe sínú ní orí orílẹ̀-èdè. Yeah.
láti láti fi ẹni kẹ́kẹ́ tó yìí. Tó o bá wà ní kó o ká lónìí, o láti láti fi ẹni kẹ́kẹ́ tó yìí. Tó o bá wà ní kó o bẹ́lẹ́ ru àtẹ̀kẹ̀, o láti láti fi ẹni kẹ́kẹ́ tó yìí. Èèyàn kan tí ó ní àtẹ̀ láti fi ẹni kẹ́kẹ́ tó yìí ní ìlú náà ni bíṣọ́ọ̀bù. Ẹ̀tọ́rí àtìmájọ́ tí ó lóye tí ó bá ti kú àdé òkú bíṣọ́ọ̀bù ni. Energy, innovation, consecration, installation, like that, confirmation, reserve part, the old number, that she a bishop. But now, we can tell the Lord, a bishop, we walk and see, that's what we mean, so we need. If you want to get, if you want to get, if you want to get, if láìpẹ́ yìí ló yé lélé tí kì í dá tí kò bẹ̀rẹ̀ ló yẹ pé wàhálà wà nínú ọyọ́ ìgbẹ̀rẹ̀ kálí ìgbìmí tí bàbá bíṣọ̀ lọ́pọ̀ tí ìgbọ́n bá wà àwọn ọlọ́run ní bàbá àwọn ọmọdé. Ẹ̀sùn tó dúpẹ́ lọ́wọ́ àlùfáà ìjọ yìí di promotion of Nigeria di Ìdánilẹ́bù Ayọ̀ tí wọ́n yọ̀ ọ́ láti fún ìwé mi láti wà fún ìfún màmá lórí tí bàbá bíṣọ̀bù wọ́n wà sí wa ó yẹ kó wà sí wọn kọ́ wọ́n ti ẹ̀ ẹ̀dá ẹ̀ àbújọ́ lọ́wọ́ ọ ní ọdún ètò ẹ̀kọ́ bàbá iṣẹ́ àṣẹ ìwé nígbà yọ ọ mo kí gbogbo àwọn iṣẹ́ ọlọ́run wà nínú dáńtẹ́ bóòlù ṣe african cross àwọn ṣe african cross. To eat now has become a war. It has become
give up twice. If you don't sit there somewhere and you are not prepared for war, to battle, you will not get anything to it. Edo, as he is saying, Edo, kill him.
Gbàgbọ́ tẹ mọ́, mo máa bá wọn pín láti wà lọ àti tí wọ́n láì àmì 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 gbogbo jẹ́ ṣé àlùyá. Olóyè pàtàkì ni màmá Mary Akinola. Olóyè pàtàkì ni màmá Mary Akinola. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ wáyé tuntun yìí ní ìyá ọlọ́run wọ́n ti mú kó nǹkan pọ́lìtì tó ní ọkàn ní pé fún ìyàn fún kì í joyè àbẹ̀rẹ̀ gẹ́gẹ́ tó ti lọ́pàá lójú àgbàwá àwọn bíṣọ́ọ̀bù ló máa ń fi àwọn ìtòkè yìí jẹ ìfẹ́ pé wọ́n dẹ̀ ní ipa pàtàkì tí àwọn olóyè máa kó nínú iṣẹ́ dáwọ́sìsì. Mo fẹ́ rán ẹ̀rọ ọmọ màmá létí. Mo bàógráfì màmá tá a kọ. Mo bàógráfì the second to the last verse. Àti last statement, last paragraph. Òun tó wà tẹ̀ wọ́n ní màmá may be deeply missed without that, yes. The family she left behind will be hard to feed and turning into. Mo fẹ́ lọ ilé tí ẹ bá lè kó hàn láti tẹ́lẹ̀ jù. Ó fẹ́ lọ bẹ̀ pé ohun tí màmá fi sílẹ̀, ìpìlẹ̀ tí màmá fi sílẹ̀ yóò ṣòro láti rí ẹ tí yóò fi ìdí rẹ̀. Ilẹ̀ ni mo màmá wá máa ṣe nígbà tí ó bá ṣòro láti rí ẹ dáwọ́ fi ipò tí màmá fi sílẹ̀. So mathematically pé ipò lẹ bákùnrin yẹn o àní lè wọ́n tó ibi tí màmá ṣe é lè kó parí náà ní lọ̀rọ̀ ìṣúnúbìṣọ́ orúkọ ọmọ ọ̀gbọ̀dọ̀ parẹ́ nínú ìjọ ìgbéyàwó. Lẹ́yìn tẹ́lẹ̀ wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ìlú nípa màmá lánàá. Èmi náà fẹ́ mo fẹ́ jẹ́ ìlú nípa màmá because ìwọ̀n bá àkókò tí mo ti bá wọn gbé. Mo mọ èyí tí màmá jẹ́. Màmá she was so generous. Ó máa ń fi fún mi. Kò sígbàkigbà ó rẹ màmá dá lọ kí màmá she will find something to give to the minister. God bless you, house of the Lord. Ohun tí mo lè rántí tí màmá ṣe náà nígbà tó rẹ̀ wọ́n tí wọ́n lè ti dìde kó tó di pé ikú wa mọ́ ọlọ́yìn. Wọ́n promise àkọ́kọ́ fún bìrìgéèdì wa afẹ́ṣẹ́ romans ní 27 this month báyìí. Màmá dẹ̀ fi owó yẹn wọ́n fi rán yàn nígbà tí mo fi wá sí ṣọ́ọ̀ṣì ni pé owó tí àwọn bìrìgéèdì tí wọ́n ń béèrè fún òun nìyí. Ṣẹ́yìn ọmọ òbí ṣe bẹ́ẹ̀. Àwọn ọ̀dọ́ ní bákùn yẹn kó wà lẹ́ẹ̀tì rárá. Torí náà mo fẹ́ bẹ̀rẹ̀ ọmọ ìpàkàgbà àtàjẹ́ ọkùnrin. Wọ́n ta àti ọkùnrin. Ẹ má jẹ́ kí orúkọ màmá ó parẹ́ ní ìjọ yìí. Má jẹ́ kí orúkọ màmá ó parẹ́. Ìwà tí wọ́n ti fi sílẹ̀, bàtà tí wọ́n bọ́ sílẹ̀ ní ẹ̀yìn ẹgbẹ́ kẹwọ̀. Lórúkọ Jésù olúwa ràn án lọ́wọ́. Olúwa ràn án lọ́wọ́. Torí náà mo bẹ̀ wá orúkọ Ọlọ́run. Má jẹ́ kí orúkọ màmá ó parẹ́. Màmá fi ṣe ti agbọ́dọ̀ gbàgbé pé akókò ti ṣòfò rẹ̀ tán. Kò sí nǹkan tó kàn wá mọ́, ó kàn yé o. Mo dẹ̀ fẹ́ sọ gbogbo ẹni sọ pé nígbà tí mo ti mọ màmá ní ìjọ yìí, kò sí owó kan tí wọ́n ń dá ní ìjọ yìí tí màmá gbẹ̀yìn rẹ̀. Torí náà, ó dọwọ́ yín. Iṣẹ́ kan lọ sí dáàbòsí nígbà tí màmá wà, nígbà tí ó tó di pé adé ìfẹ́ dáàbòsí. Màmá wà lára àwọn tí a gba ìfẹ́ dáàbòsí, oṣù gbóyè of the African Council, but now, as far back as 2 years ago, we are now in fair. That is of the African Church. Èyí tí màmá tí wọ́n ti jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ṣàgbétiyan láti dádó gẹ́gẹ́ bí ìfẹ́. Wọ́n ní àmì dádó àwọn màmá wọ̀nyí àwọn olóyè wọ̀nyí wọ́n dẹ̀ dìde pé àádọ́ ohun tí a bàjẹ́ ara ibi tí wọ́n ṣe lè gbé àpò. Lẹ́mẹ̀tì bíṣọ́pù wa ń gbé
Thank you.
ẹ̀yẹ dúró báyìí. Nígbà tí ẹ sì fi lẹ́ẹ̀kọ́, wọ́n sọ màmá olóyìn màmá, orúkọ wọn sì gbọdọ̀ parẹ́. Ibi tí wọ́n bá dá sí sí, àti àdídé, àti dáwọ́s, àti chọ́ọ̀ṣì kò sí ọmọ tí màmá tí wọ́n mẹ́ta tó níbẹ̀. Kó o ìdàgbàsókè chọ́ọ̀ṣì yìí, òun abẹ́ gàrà ti ga ti dáwọ́s. So nígbà tí àwọn ẹgbẹ́ akọni bá ti mú abẹ́ àti wá.
Thank you.
Thank you.
ẹ̀fún àwọn obìnrin ní ẹ̀fún olórí. Ọba Aláyọ̀ ní Pásí. Ẹ̀lẹ́ Ọba Aláyọ̀ ní Pásí.
ọjọ́ ẹnìkọ̀ọ̀kan wa kó dalẹ́ iṣẹ́ abáṣe tó bá dàbí ẹ̀ṣẹ̀. Bàbá afẹ́kẹ́ ìdarí ìwà nínú àṣìṣe náà lórúkọ Jésù ẹ̀tẹ́wọ́ gba ọpẹ́ wa. Tí ẹnìkọ̀ọ̀kan wa bí a ó sì máa lọ ní ìyókù láti lọ bí ara ìyókù màmá délẹ̀ ẹ̀mí ọlọ́run máa síwájú wa lọ. Ẹnìkọ̀ọ̀kan wa ọjọ́ wa jẹ́ kó dalẹ́ àti orí ọ̀fẹ́ Jésù Kristo Olúwa wa. Ìfẹ́ ẹni bàbá ti ọmọ ìjẹ̀mí mímọ́ tó máa parapọ̀ tó máa bá wa gbé látòmí lọ àti tètè láéláé. Ọjọ́ kúkúrú ló ní gbé ní ilé ayé, ó sì kún fún òsì, ó ń dàgbà sókè, a sì gelulẹ̀ bí ìtànà ewéko, ó ré kọjá lọ bí òjìjí láì dúró níbì kan, láàrin iyè, àwa ń bẹ nínú ikú. Lọ́dọ̀ ta ni àwa ò máa wá ìrànwọ́, bí kò sí lọ́dọ̀ rẹ Olúwa, ẹni tí ó torí ẹsẹ̀ wa jàre láti bínú. Olúwa, ó mọ ìkọ̀kan kan wà, má ṣe dé tì rẹ sí àdúrà wa. Ṣùgbọ́n Olúwa mímọ́ jùlọ, Ọlọ́run alágbára jùlọ, onídàájọ́ mímọ́ àti aláàánú jùlọ, dá wa sí ẹni tí ó yẹ jùlọ ní onídàájọ́ ayérayé ní òpin wákàtí wa. Nítorí ìrora kí ìrora ikú, má jẹ́ kí a ṣubú kúrò lọ́dọ̀ rẹ. Àmì. Gracias.
Thank you.
Thank you.
Come on.